Asima Abula Haolola Roche Adamali Alori Yale Shala Ujo Ahoni Mimo Imo Ye Poku Poku Kere Ala Kuli Fani Lobani Oje Boto Wani Iyo Rondo Wipe Ashe Ihu Adam Lopo Wani Go record. Wa lo gbe je wa. Ori ko
conservator. Abraham was 89 years in your alone. Sarah and just 79. Although men one never battle was Sarah. But they are well. Although men were black, who battle well. Now, all the ones who are born, what's in general, how that's been given? Was he not in that team? Who had that box wrong of it? For the one of our four money, or more, that are I got it. When you want to restore it, you know. Not that I do not, but push out for sick call. You know, not about your woody, without the send you, without your woody. Now, what's it that? Hey, what's it getting? Papa, 1-2. It was 1-0-3. Very, very well, woman was on a toy lady. Oh, yes, we keep about to be a one of my pay, one of my now, but I'm going to do it. I don't know what I'm saying. I don't know what to do. Babylon was a very big, was a little bit. Said we do good of it. Was in you, to you, or the old moon. Don't go to a lion. Or is when I do not to a lion. Or do you only? Only would do. A lion of them was in you. But what the boy you on the white guy said, you might give a poor little or be a long one. On the guy said, you might give a poor little or be. How little so be or be a moody be made? Nobody was at all. I mean, any without guessing, but it's so that brown when you come at all long at this man like, but you have it. So, what the hell more is ever come story with a two and a. I don't know. Into la o se la bo du to be omu nju ala yen into se lo so oke eni ko ku fun mi Allah akbar olorun daju daju bayi na wa se se so fun awon olusirere adu e wo ni eje olorun daju daju ohun ni adowo Allah akbar I don't want me to know if you know what pass. She a walking out here going at you. On the boat, see Lalape, Obama Toby. Toby Sakakiri. Toby Saloba, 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 Saloba. Frank, don't put on one of those fish lovely lady. Surely. Give it to our own now. Trust it on the now. Lady Tondo, no, shorty or more, no. But yet, Padia, don't go back to him then, yeah. I don't like that I look who's alone. I don't swear that the woke was in. Oh, I give a Jeff in that the woke. Now, who then tell us what you done got? Tell him a big voice, I see Kitty or a young bad guy.
verse 107. Ẹgbàgbọ́, àṣìṣe àgbọ́lá kan ṣe ìràpadà rẹ̀. Ọlọ́wọ́ sọ pé Ábrahàmù àgbọ̀kọ́ ni ẹ, tú ọmọ yẹn pé a lọ pa àgbò. Ó lọ kí ni ó lọ pa àgbò. Ní verse 108, ọlọ́wọ́ ni a tún fún un ní orúkọ rere láàrin àwọn ẹni ìkẹ́, láàrin àwọn ẹni ìkẹyìn. Lẹ́ni káà nígbàgbọ́ ọkọ ẹ̀ láyéláyé fàbàdà. Ábrahàmù yìí tábí ànábì Ibrahim alayhisalatu wasalam ẹbá ṣe àpọ́dàmù yẹn. Ọlọ́wọ́ ni kí àlàáfíà ọ̀nà kí máa bá Ábrahàmù ànábì alayhisalatu wasalam. Wọ́n á ní báyìí ni a ṣe ń sọ ẹ̀sọ́ iṣẹ́ rere fún àwọn olùṣe rere. Bọ́lá ṣe máa sọ ẹ̀sọ́ fún àwọn tó ṣe kíni, fún àwọn tó jẹ́ olùṣe rere nìyẹn. Wọ́n máa ṣe ìgbàlẹ̀ sọ rí. Nígbà sọ 111, ọlọ́wọ́ ni dájúdájú ó wà nínú àwọn ẹrúsìn wa, àwọn olùgbàgbọ́ òdodo. Ẹ máa wá gbọ́ o. Nígbàs 112, wàkí 137, verse 112. Ẹ máa gbọ́ bó ṣe lọ o. Ṣẹ̀bá ti sọ sílọ̀ ọmọ kan tó fẹ́ dú tó ní faradà. Ṣẹ̀bá ò dáàbọ̀ ẹ̀. Ẹ wọ́n fagbọ́ wa tù. Ọlọ́wọ́ ni a tún fún un ní ọdún yìí, which is sí nǹkan ti kọjá. A tún fún ní ìró ìdùnnú nípa ọmọ kan Isaaki. Ṣé ti pé kò ṣe Isaaki lọ́dọ̀ jù? Ṣé pé kò ṣe Isaaki lọ́fẹ̀ẹ́ jù? Lẹ́yìn sísì yẹn ti ṣẹlẹ̀, lọ́mọ ń ṣẹ̀ṣẹ̀ fún nírò ọdún pé wà á bímọ bí o. Lẹ́yìn tó ti ṣe àfúnlọ́mọ mi. Bíbáṣ 113, kò kí mi ṣe nígbà láyà yẹn, 412. Lọ́mọ a tún fún nírò ìdùnnú nígbà Isaaki tó jẹ́ àlọ́bí ọlọ́run tó wà nínú èèyàn rere ni àlọ́bìsí àkì Adéṣaládọ́sí. 113, àti gbé afún òun àti Isaaki ní ìbùkún àbùkún wọn ẹnu rere. Ó níbi tí mo fẹ́ lò bẹ́ẹ̀ òkè gbọ́dọ̀ yìí tán. Mo fẹ́ lò bẹ́ẹ̀ ni pé a ti rí pé lẹ́yìn tí sí ìyẹn ṣẹlẹ̀ ni wọ́n ṣe bí Isaac. Ẹ jẹ́ àrùn biblical story ó ṣe lọ. Ṣé dípò á lè sọ yìí? Ṣé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Gbogbo ẹ ló mọ̀ pé Ismaila lọ kọ́kọ́ bí. Kò ṣe ní problem tó wà tí ò yí ayé máa tún dí ẹ̀mí lálẹ́ yìí. Tó ní wọ́n máa fèsì sí ọ̀rọ̀ tí Dabo ti Jésù sọ nípa ẹran léyá. Ìyẹn ti máa dékun ìṣàlọ̀ lẹ́yìn àjì. Má lè ráyè inú àjì náà. Tí a ìbágbà ni mo lè ṣe. Kòlà tó a ti dé mọ́kàásì gbogbo ariwo yìí kò ní sí mọ́ àti máa fún ìgbà ẹ̀. Now, tí ànábì Ibrahim alayhisalatu wasalam bí àbùṣe gbé wá, ṣé ní pọ́blẹ́mù tó wà wọ́n láwọn tó kọ bẹ́ẹ̀ lọ́ ṣàbòsí? Àwọn ni wọ́n dojú ìtọ̀rú. Àwọn ni wọ́n dẹ ojú ìtọ̀rú. Wọ́n lè ṣe máa dojú ìtọ̀rú nìyẹn. Kò ń ṣe ilé nìkan, wọ́n ṣe máa síbẹ̀. Now, ká bá wo ìwé Genesis chapter 12 láti verse 1. Torí ṣé ànábì Ibrahim alayhisalatu wasalam àwọn náà lọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wò ni kò sí iyèméjì bẹ̀. Ẹni ilé sì ni kò sí iyèméjì inú yẹn náà. Ẹni náà ẹwọ́ ní òkìní yìí o. Ẹ rí pé àbòsí pọ́nbélé
lawon ju abi nke so pe ton a ni so pe awon ju ta won ju lo sha ko si en sha abi awon christian e gbo mi won sha awon ju lo sha ko si en sha ba awon christian lo ku ba gbe ejo do Jeremiah chapter 8 verse 8 soro kan e o soro kan oni o le be ka bo se wo gan mi fe o mo lori na o be ka bo se abe gan Jeremiah 8 verse 8 oni bawo ni e se wi pe ona gbon ni awa ni wa ati ofe oluwa nbe lodo wa sawo nitoto kalamu eke awon akowe ti so fi di eke lalan ti mo yi pada ni to anobi boy ati awon mo eyi imo ye popu po ko kere ala kulli fani lo ba ni o je boto wa ni iyo go wipe aseyu wa dan lo ko wa ni go eye yo wa pa ramu na ba ni adamo la gege na ku se ko so mi ma go na la ba me ko so mi ma di e pa ta ta la la gege na ku se ma ba so mi ma go na la ko mu go se mi se ihu na adamo wu lo fu e daraye Mata malese si, pelu ima koba fun wa faya ye.